lónìí mo rí ìbà fọlọ́run ọba tó nílé ayé. Ìbà ni wọ́n fún mi ju mo láre mi dọ̀la. Mo bá dúpẹ́ pé fọlọ́run ọba tó dá ọ sílé ayé. Ẹ bá mi pè bóyá ilẹ̀ àbò. Ẹ bá mi pè bóyá ilẹ̀ àdìdè. Bright Olúwa pa mí lẹ́rìn ayọ̀ mo bọ́ dúpẹ́. Òní ní ọjọ́ tàbí ó sílé ayé. Wà á dàgbà wá dògbò láyé. Wà á jàwọ̀ tó bí ọlọ́mọ lọ. Òní lọ́jọ́ bí rẹ̀. Bọ́dún bá dọ̀dún. Ìrìkún àmàwọ̀ tuntun kò wáyé. Ọ̀tún lọ́jọ́ náà. Orí tí ń jàgbá. Orí tí ń jẹpo. Orí tí ń já kókó bàbá gbọ́nà. Orí rẹ̀ ò ní burú. Ayé rẹ̀ wá ní ìdẹ̀nukọlẹ̀ bí ẹ̀rù àfàmì wá gbẹ́. Wá gbẹ́ bí mo pẹ́ sí gbẹ́. Wá dàgbà láyé wá dògbò. Wá dàwọn tó bí ọlọ́mọ lọ. Ogún ọdún. Pamílẹ́rìn. Ọmọ Àlàbí. Ogún yìí dún láyé. O ti sọ lóyìn náà. Àjọpọ̀jù sẹ̀mí ni. Ohun ọmọ kò jí èrò pọ́ọ̀lù. Ohun àfèrè bójú kò jí èrò ní sáré. Bí Pamílẹ́rìn mi. Pamílẹ́rìn ayọ̀ mi bá ti jí ilé mi bá bùṣebùṣe. Ilé Bright ọmọ Ekiti gèdè. Jẹ́nsáré délé bàbá tó bí ọlọ́mọ. Ekiti níṣẹ́lẹ̀ bàbá rẹ̀ ilé ọmọ ẹsẹ̀ Ekiti. Ọmọ Ekiti gèdè olókè méjì takọtabo lórí ara wọn. Ìwọ lọmọ ojú olójú ní àpá. Àṣẹ́bí ìdọ̀jà pẹ́. Kíra ìrẹsì jù tán lọ ọmọ sẹ́wílé mẹ́ta. Sálé bá ṣẹ̀ṣẹ̀ níwọ̀n bàbá tó gbó lọ́mọ. Lọ́mọ bọ̀wú lóògùn. Bright ìwọ lọmọ ló ṣe kan máa rí ní jíjẹ. Mo ṣẹ̀gbẹ́ dúdú ní bàbá rẹ̀. Ìwọ lọmọ ló ṣe fún àfẹ̀yìntì. Èyí tí ń jiyàn bọ̀bọ̀ nílé bàbá tó bí ọlọ́mọ. Tí ń jiyàn bọ̀bọ̀ tí mú ti ra gan. Ìlú máa ládógún rẹ̀ mo rí bàbá bá rẹ̀. Ọmọ aládòdún rẹ̀ ẹ̀yin ọgbà. Ìwọ lọmọ elétùtù ẹ̀kúnnú kọ́mọ wá kọ́mọ lẹ́sẹ̀ bí ayẹni. Orí àwọn nílé bàbá ká mọ̀mọ́ ní ti ìyá láyé. Ondo ní sẹ́lẹ̀ ìyá tó bí ọlọ́mọ orí jó pẹ́ láyé o. Ẹ̀yin ló máa lẹ́yìn jájọ ogun. Jájá. Ondo ẹlẹ́yìn ní jájá mọ́. Ọ̀jájá làwọn ọmọ pèyí tó bá dọ̀la. Ó máa lẹ́yìn jájá ogun ṣẹ́túndé. Bright Ondo kan gbọdọ̀ jẹ́ wéra. Ó sì gbọdọ̀ jẹ́ gbòǹgbò rẹ̀. Lẹ́ni mo rí ibà ìyá rẹ̀ èjì ní gbẹ́jọ kọ́ mi ro òjòdì àpòládé.
ajínigbé àìmọ̀pípẹ̀sí ìmọ̀gbọ́mọ̀rọ̀ nírè èjì wẹ́rẹ́wẹ́rẹ́ tí ó jẹ́ nájà sábẹ́rẹ́ tòjò wẹ́rẹ́ tí ó jẹ́ nájà tìrì èjì dá òjò dákìlì nájà mọ̀gbọ́ndalẹ̀ ìwọ lọ́mọ ara lágbẹ̀dẹ ọmọ awọ́rin tó ń lọ pamílẹ́rìn àgbẹ̀dẹ pé ṣùṣù lọ́nà tìrì ìrèmù fún ní ó alágbẹ̀dẹ tẹ́wọ́ gbogbo wọn yá ló dalẹ̀ kó má lọ ní ìwọ lọ́mọ wọ́wọ́wọ́wọ́wọ́ níjọ́ alágbẹ̀dẹ ó bá rówó ọgbọ́gbọ́ taládàá ó máa rò lọ́nà oko wọ́n ní alágbẹ̀dẹ mọ́ ti jẹrin àgbẹ̀ rokoroko jẹ́ kí wọ́n dókítì ọgbọ́n àwọn ọmọ péye alágbẹ̀dẹ kan wọ́n ní ìrì ló ti ń bọ́ ló kọ́kọ́ fún mi dání èmi náà ní mú dùbọ̀ lágbẹ̀dẹ ọmọ àgbẹ̀dẹ mi ṣùṣù lọ́nà tìrì kò sí onírèmọ̀ lérò kò sí onírèmọ̀ lè yẹ̀mọ̀ kò sí onírèmọ̀ ní ti gbódógbẹ́rú síwájú ẹrú onírè ní roko ìwọ̀fọ̀ onírè ní rògbàdà ọmọ bíbí onírè wọn rẹ mú sékéré ẹmú sékéré tí wọ́n rọ nílé ìyá rẹ̀ kó rí jó pé láyé o fámílẹ́ni ayọ̀ mi bright ọmọ àlàbí ó ti sọdún èyí náà wá sí tẹ̀mí nínú ọ̀la fún owó inú ẹkú balẹ̀ ọ̀rọ̀ ni ọmọ jẹ́ ìyá àti bàbá tó bí ọlọ́mọ mo kí wọn kú oríire kò sí bá ṣe máa rọmọ Ondo abẹ́rọ̀mọ Èkìtì tá nílànà Ọlọ́run lára wọn ọdọọdún lẹ́nu gbogbo ọdọọdún lára kò sáláyé ọdún ní dùn kàmẹ́rọ̀ mo fi lórí àtẹ orí jó pẹ́ o Ọlọ́run tó dá sílé ayé a bá fún ọlọ́gbọ́n a fún olóye ẹ̀mí gígùn àìkú bá lò á máa jẹ́ tìyẹn lágbára Ọlọ́run bá wà á lọ́wọ́ rẹ lẹ́yìn lágbára Ọlọ́run bá kò ní jẹ́ wọn nìkan Ọlọ́run ní sí ọ létí kan àwọn òbí tó bí ọlọ́mọ wọn ní fojú sunkún rẹ lágbára Ọlọ́run bá gbogbo ló ní ó kó sáyé obìnrin bíkú obìnrin bárùn lágbára lọ́ra bí ọba tó dàlú ní ti pé ní ṣekú bẹ́ẹ̀ òní lọ́jọ́ bí òkú ọdún òkú ìjọ láyé ìyá àti bàbá tó bí ọlọ́mọ ni wọ́n gbé mi lórí àgbò tán ní wọ́n kò lè kí rẹ̀ wọ́n nínú àwọn ọdún pa wọ́n bí ọ sílé ayé ìdùnnú ló jẹ́ fáwọn òbí rẹ̀ ò ní pa wọ́n lẹ́kún ọmọ ẹ yóò nífẹ̀ẹ́ gbà fọ́ ló ń dẹ́dẹ́ ní ìlú ọ̀tọ̀rí ojú rẹ̀ báyìí láti wọ́wọ́ ojú rẹ̀ báyìí láti wọ́mọ tuntun ogún ọdún ogún èdò àṣeyí sàmọ́dún ọdún rẹ̀ mọ̀ pọ̀ láyé ni happy birthday to you.